line ho uyu line lelo mwana mene mwana wanzeru line ho oh uyu line lelo mwana mene mwana wanzeru ukacha mama wa amatengadzaje kuzeza pakomo pamaivaje ukacha mama early morning amatengadzaje kuzeza pakomo lamaivaje magolo aline amuyamikira akuti line lelo mwana mene mwana wanzeru magolo aline amuyamikira akuti line lelo mwana mene mwana wanzeru line oh uyu line lelo mwana mene mwana wanzeru agire gogo wana madingo namuyamikira kuti na madingo mwana mene mwana wanzeru agire gogo wana madingo namuyamikira kuti na madingo mwana mene mwana wanzeru simukuna mago talizina malota ine bambo wanga tandisienda salandeka talizina Ẹkú kàlẹ̀ ń bẹ̀ wo ọkùnrin obìnrin ọmọdé àti àgbà olólùfẹ́ yín ìbùkún olúwa ọmọ Sànúsí tí ẹ mọ̀ sí Àpèkẹ́ tún dé pẹ̀lú àrà ọ̀tọ̀ àlọ́ tó kún fún ọgbọ́n òye àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá ẹ máa bá wa ká lọ àṣà Yorùbá kò mọ̀ ní parun. Mo kí wa káàbọ̀ sí ìtàn lédè Yorùbá pẹ̀lú Apekeade. Ìtàn gbéjọ́dé ní gbórímọ̀lẹ̀ là ń bá bọ̀. Àwọn akọni wọ́n ti dé ilé Ìrágbèje lójúlé méje. Ìrágbèje ti gbà wọ́n nímọ̀ràn, ti gbà àwọn ọmọdé nímọ̀ràn, ti gbà àwọn òbí nímọ̀ràn. Ní báyìí ó fẹ́ sọ ìtàn ọmọ burúkú ọmọ ìjọ́nà ọmọ ìsọnù kan fún wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Àjàntálá ìdùn. Ẹ máa bá mi bọ̀. Ní ìgbà kan, obìnrin kan bí ọmọ kan. Ọmọ náà sì lẹ́wà gidigidi. Ṣùgbọ́n bíbí tí wọ́n bí sílẹ̀, ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí sọ ó ní, báyìí láyé ṣe rí, kí ni mo wá sí? Ní wọn pé báyìí ló burú tó, mo ṣe báyìí á máa dán bí ọ̀run ni. Ẹ wo kòtò, ẹ wo gégélé, ẹ wo imí ẹran ní ìgboro ìlú, ẹ tún wò dọ̀tí láàrin ọ̀dẹ̀, mo mà gbé náà wà yìí o, mi máa ní pẹ́ padà lásọ̀run tèmi o. Ẹ̀yin akíkanjú ẹdẹ, ọmọ tí wọ́n bí lóòjọ́ ni ó ń ṣe báyìí sọ̀rọ̀. Bó ti rí báyìí tán náà ni ó sì ṣí yàrá ìyá rẹ̀. Ó mú kànkàn, ó mú ọṣẹ, ó wẹ ara ẹ̀ dáadáa, ó baṣọ bora, ó jókòó lé góńgó. Kò pẹ́ tó jókòó náà nígbà tí ó tún yí wọlé. Tó sì tó jáde, ó jẹ àkàṣù ẹ̀kọ 6 ńláńlá. Ibà jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ẹ̀kọ tán ni. Níjáde tí ó sì jáde náà, ìgbébí ni ó ń ké. Eléyìí ya gbogbo ìlú lẹ́nu. Láìpẹ́ gbogbo ará ìlú gbọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí wá láti wò ó. Ṣùgbọ́n inú ọmọ yìí kò dùn sí wọn. Nígbà tó dọjọ́ keje tí wọ́n fẹ́ sọ ọmọ náà ní orúkọ,
àwọn òbí rẹ̀ fi ilé pọn tí wọ́n fi ọ̀nà ru ọkà. Nígbà tí ó sì tó àkókò àti fún lórúkọ, òun pàápàá dáhùn ó wípé Àjàntálá lórúkọ mi. Látìgbà tí wọ́n ti ń se oúnjẹ ní ọjọ́ tí à ń wí yìí nínú ti ń bí Àjàntálá. Ó sì ṣe ó bọ́ sí àgbàlá níbi tí wọ́n ti ń wá oúnjẹ. Ó mú ṣíbí, ó bẹ̀rẹ̀ sí ru ọbẹ̀ tí ó wà lórí iná. Ilé yìí ya gbogbo àwọn tí ó wà níbẹ̀ lẹ́nu. Wọ́n sì bẹ̀rẹ̀ sí wípé ọmọ ọ̀gẹ̀dẹ̀ ní pa ọ̀gẹ̀dẹ̀. Àjàntálá ni ó pa ìyá rẹ̀. Kí l'Àjàntálá gbọ́ bẹ́ẹ̀ ṣe? Ló wá pàṣẹ kó gbogbo àwọn tí wọ́n ń wá oúnjẹ bí wọ́n bá tú jáde. Inú túbọ̀ bí ó bọ́ sí ibi tí wọ́n ti ń jẹ àsè pàápàá. Ó wá kó pàṣẹ gbogbo wọn. Ó náà ó fẹ́rẹ̀ pa wọn. Àti géńdé àtàgbàlagbà gbìyànjú àti dá ojú ìjà kọ, ṣùgbọ́n agbára rẹ̀ ju tiwọn lọ. Níkẹyìn olúkúlùkù abẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run sì sá tì wọ́n, gbogbo òpópó tú bìyẹ̀. Olúkúlùkù ń ké pe Ọlọ́run rẹ̀, àtolùgbàlà ni o, àtànábì ni, àtẹlẹ́gùn ni o. Ọjọ́ náà kò dára fún àwọn jásẹ̀jásẹ̀ rárá. Ìrúkèrúdò náà pọ̀ jọjọ. Nígbà tí Àjàntálá lé wọn tó bí òun ti fẹ́, tí ó padà sí ilé, ó bẹ̀rẹ̀ sí pòṣé ní ṣẹlẹ̀ ní kọ́gbọ́n ni màá kọ́ yín lọ́gbọ́n. Bí ó ti wí èyí ó wọ yàrá ìyá rẹ̀. Ó lọ fọ́ àwo 6. Nígbà tí ó sì tún jáde sí ìta, ó ti adìẹ 6 pa. Ọkùnrin kan tí ó dúró lẹ́bàá ibẹ̀ ni ọmọdé yìí kà ní ọ́. Àjàntálá bá gbá olúwa rẹ̀ létí 6. Ibi tí àtọ̀hún àti ọkùnrin náà sì ti ń jà, ẹnìkan wá láti là wọ́n. Àjàntálá tún tani náà nípa 6. Bí ó ti ta ipá yìí tán ni ó rí àwọn tí ń ta ayò. Wéré ó fìjà sílẹ̀ ó bọ́ sí ibi ayò, ó tún pa 6. Ẹnu rẹ̀ tí ó rí gbogbo nǹkan wọ̀nyí la ẹnu ó ní ẹnu ẹ̀gbọ́n rẹ̀ náà tún yá dé ìpàkọ́. Àjàntálá wá di ọ̀ràn wọ̀nyí. Ẹ̀yin alágbára ọkùnrin, báyìí ni ọmọ ńlá yìí wu ìwà líle di odidi oṣù kan, tí ó di èèmọ̀ sí ìgboro ìlú, tí ó di ìjàmbá sí òde tí ẹnikẹ́ni kò sì lè mú. Babaláwo kan wà ní ìlú yìí, ológun pátápátá gbà ní. Látìgbà tí ó ti ń gbọ́rọ̀ nípa ọmọ yìí ni ó ti bẹ̀rẹ̀ sí fọ́nù. Ó ní kò sí nǹkan tí ó lè níbẹ̀. Ó ní ayọ̀rùnbọ̀ ni, nítorí pé bẹ́ẹ̀ ni àwọn ayọ̀rùnbọ̀ máa ń ṣe. Àti pé lọ́jọ́ tí òun bá fi ojú kàn án ni ohun gbogbo yóò rọ̀. Òun yóò pupa ìtú ọwọ́ òun fún un. Ọkùnrin bá múra, ó wọ ṣòkòtò ńlá kan. Lẹ́yìn èyí ni ó sán ìbàdí òògùn lé e lórí. Lẹ́yìn eléyìí ni ó tó wá wọ agbádá ńlá dúdú kan. Ó dé fìlà òkèrègbè. Ó kó oògùn sínú àpò ifá rẹ̀. Àwọn bíi ikọ́ idẹ, àdó, àtọ̀, ẹyọ owó, ìlẹ̀kẹ̀ tí wọ́n fi egun ejò ṣe àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ gbogbo. Ó gbé àpò ifá rẹ̀ ó dilé Àjàntálá. Nígbà tí ó dé ọ̀hún, ó bá níbi tí ó ń gbé jẹun. Nígbà tí ó sì kí Àjàntálá tán, ó jókòó ti ìyá rẹ̀ ó ń bá a sọ̀rọ̀. Ohun tí ó kó ba ọkùnrin yìí lẹ́rù ni pé oúnjẹ tí ó wà níwájú ọmọ yìí ó tó ti ènìyàn 10. Òkèlè rẹ̀ kọ̀ọ̀kan sì tó ti ẹni 6 rigidi lórí. Kò sẹ́ni tí ó lè bá Àjàntálá jẹun olúwa rẹ̀ yó. Ibi tí ọkùnrin yìí àti ìyá ọmọ náà ti ń sọ̀rọ̀, wọ́n dárúkọ rẹ̀. Kí ni Àjàntálá gbọ́ bẹ́ẹ̀ ṣe ló bá dìde. Ó gbé àkàṣọ ẹ̀kọ́ kan, ó lẹ̀ mọ́ ọkùnrin yìí láyà. Ó gbé ọbẹ̀ tí ó fi ń jẹun, ó dà lé lórí. Ó pa gburu sí i, ó fún agbádá mọ́ ọlọ́run. Ó gba àpò ifá rẹ̀, ó kó ògbó lórí. Ó nà títí àpò náà fi já. Níbi tí wọ́n sì ti ń dàrẹ̀ rẹ̀ ká, ó yí agbádá mọ́ ọkùnrin yìí lórí. Ó tú ìbàntí òògùn ìdí rẹ̀, ó kó ògbó. Ìyẹn ara wa. Nígbà tí ọwọ́ bá ọkùnrin yìí tán, ló bá fi gbé ta. Nígbà tí ó jàjà lè yọ orí nínú agbádá, ó bá agbádá sílẹ̀ ló bá fi ré sí i. Àjàntálá sátẹ̀lé, ó lè dé ilé rẹ̀ kókó kí ó tó dẹ́yìn. Ṣé ni arákùnrin yìí rí pàtìpàtì. Ṣòkòtò nìkan ni ó kù sí ìdí rẹ̀. Ṣé ni ọkùnrin yìí ní hẹlẹ. Nígbà tí ọkùnrin náà dé ilé, gbogbo ènìyàn wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n wá béèrè ohun tí ó bí ọ̀hún ti rí. Ọkùnrin yìí dáwọ́ ní ọ̀ràn ọmọ ni ọmọ náà tó tọ́. Ọmọ burúkú pátápátá ni. Látọjọ́ tí mo ti dé inú ayé, n kò tí ì kan nǹkan tí ó tó ètò tòní rí. Kí ni ọmọ náà kò ṣe tán? Ó lù mí bí ẹni pé kí n kú. Ó fi ìyà jẹ bí ẹni pé kí n ṣàìsàn. Ó fà mí ká bí ẹni pé kí ó fi orí mi nà àpáta. Ọmọ náà fi ojú mi kànkán. Ọ̀rọ̀ náà ya àwọn tí ó wà níbẹ̀ lẹ́nu. Wọ́n ní òun mà kúkú lé o. Ohun tí ó ti ṣe tí bàbá fi sá wálé. Ẹ kò mú oògùn lọ́wọ́ ni. Bàbá yìí tún dáwọ́ ní
ogun abínlá, ojú iná ni ewùrà ń hu irun. Kí ni ẹ fi ń ṣeré yìí? Ẹni tí ó nà mí tí ó gbà mí lágbádá tó fi ìbàǹtẹ́ ògùn mi ṣe pàṣán náà mi. Èyí rápò fà mí mú. Ó ti gba gbogbo tí mo ní pátápátá. Orí ló yọ mí tí mo sá. Èrò kékeré kọ́ ni ọmọ náà pa. Ọ̀kan nínú wọn tí ó wà níbẹ̀ tún béèrè lọ́wọ́ rẹ̀ báyìí pé ọ̀wù ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ yín dà? Ó tún gba fìlà ni. Èmi ló bí ọkùnrin yìí ó ní. Ẹyẹ bí mi ní ìbéèrè òṣì jàre. Bàbájọ́ náà ń béèrè irùngbọ̀n. Mo ní ó ti gbọ́n gbogbo tí mo ní, ẹ tún ń béèrè fìlà. Ẹ rò pé bí mo dúró kò ní gba ṣòkòtò pàápàá ni. A kì í mọ̀ ẹni tí ó bá rí nínú yín tó tètè sá o. Bí olúwa rẹ̀ ò bá sá, ó ń fi ikú ṣeré ni o. Bí ẹ bá sì sá wálé, wọn ò tì í sóde, kò ní jẹ́ kí ẹnikẹ́ni gbé ọ̀ràn dé ni wọ́n lé. Báyìí ni Àjàntálá di ọ̀ràn sí ilé tí ìyá rẹ̀ kò sì lè fi ara da ìyọnu náà mọ́. Ó mú ọmọ burúkú yìí, ó di inú igbó. Nígbà tí ó dé ọ̀hún, ó rọra fi ẹ̀tàn fi sílẹ̀. Ìyá náà sì bá ilé wá, ó kù ọmọ náà sọ́hùn. Ibi tí Àjàntálá ti rìn káàkiri nínú igbó, ó dé ibì kan tí àwọn ẹranko márùn-ún wọ̀nyí wà tí wọ́n ń gbé ní ìrẹ́pọ̀. Erin, kìnìún, ẹkùn, ìkookò àti ewúrẹ́. Àjàntálá bẹ̀ wọ́n kí wọ́n jẹ́ kí òun máa bá wọn gbé, kí òun máa ṣe ìránṣẹ́ fún wọn, ni wọ́n gbà síbẹ̀. Ọ̀kọ̀ọ̀kan ni àwọn ẹranko wọ̀nyí máa ń jáde lọ wá oúnjẹ lójoojúmọ́. Bí ẹnìkan bá lọ wá oúnjẹ, àwọn yòókù á jókòó dè ní ilé. Ìgbà tẹ́ni tí ó lọ wá oúnjẹ bá sì dé, gbogbo wọn á jọ jẹ. Bẹ́ẹ̀ ni tí wọ́n jọ ń gbé pọ̀ títí tí kò sì sí ìjà, tí kò sí ìta àfi ìgbà tí ọmọ burúkú yìí dé sí àárín wọn. Òun dé sí ibẹ̀ lálẹ́ báyìí, ewúrẹ́ sì ni oúnjẹ wíwá kàn níjọ́ kejì. Àjàntálá ti jó lálẹ́ ọjọ́ tí ó dé, kò jẹ́ nítorí tí ó sì jẹ́ àlejò láàrin wọn. Nígbà tó di òwúrọ̀ ọjọ́ kejì, kìnìún pé gbogbo wọn jọ. Ó wí fún wọn pé níwọ̀n bí àwọn ti ní ìránṣẹ́ nísinsìnyí, ó dára pé bí ẹnìkan nínú àwọn bá ń lọ wá oúnjẹ, kí ìránṣẹ́ tuntun náà máa bá a lọ. Àjàntálá àti àwọn ẹranko yòókù sì fi ayọ̀ pàtẹ́wọ́ pé ìmọ̀ràn tí kìnìún mú wá dára. Nígbà tí ilẹ̀ ta díẹ̀, ewúrẹ́ múra ó di igbó oúnjẹ. Àjàntálá tẹ̀lé. Nígbà táwọn méjì dé ọ̀hún, ewúrẹ́ ń wá oúnjẹ ń ṣeré. Ewúrẹ́ dákẹ́ wípé òun kò ní ní lára lọ́jọ́ náà, pé kò tí ì gbọ́n ni. Lẹ́yìn tí ó wá oúnjẹ tí ó dì sínú àpò tán, ó pe Àjàntálá kí ó wá gbé ẹrù. Nígbà tí Àjàntálá sì dé ọ̀dọ̀ rẹ̀, ṣe ni ó di ewúrẹ́ ní ẹsẹ̀ mú tí ó ń fi ẹ̀yìn rẹ̀ lé ilẹ̀, tí ó sì ń ká ní ìpà tí ojú onítọ̀hún rí gudugudu. Ewúrẹ́ ké ṣùgbọ́n kò rí ẹni gbà á, àfìgbà tí ó tó fi sílẹ̀. Nígbà tó sì fi sílẹ̀ tán, ó wí fún báyìí pé bí o bá délé wí fún ẹnikẹ́ni pé mo dúró, ó gbé. Lẹ́yìn tí ewúrẹ́ sinmi tán, ó gbé ẹrù rẹ̀ ó ń lọ. Àjàntálá náà tẹ̀lé. Nígbà tó kù díẹ̀ kí wọ́n dé àgọ́, ó sọ fún ewúrẹ́ pé kó gbé ẹrù náà fún òun. Òun sì ṣe bẹ́ẹ̀. Láìpẹ́ wọ́n yọ sí abúlé. Nígbà tí àwọn ẹranko yòókù sì rí ojú ewúrẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo, níbi wọ́n bá ké ha tí wọ́n sì béèrè ohun tí ó ṣe é. Ṣùgbọ́n dípò kí ó sọ òótọ́, ó purọ́. Ó dáhùn wípé ibi tí mo ti ń wá oúnjẹ ká ni mo ti fi orí gbé ilé àwọn yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ta mí. Bí mo sì ti pẹ̀yìn dà ni mo pàdé ogunlọ́gọ̀ àwọn agbọ́n tí wọ́n bò mí pìtìpìtì. Ìwọ̀nyí ló jẹ́ kí ìpẹ́pẹ́jú mi bò mí lójú, tẹ́ kò fi rí ẹyin lójú mi. Níjọ́ kejì, ó kan ìkookò láti wá oúnjẹ. Àjàntálá tún tẹ̀lé. Nígbà tí ìkookò náà máa padà dé lálẹ́, ojú rẹ̀ wú, gbogbo ara rẹ̀ sì bò fẹ́lẹ́fẹ́lẹ́. Nígbà tí wọ́n bí ohun tí ó ṣe, ó dáhùn wípé wọ́n tó ṣe ewúrẹ́ lánàá ló ṣèkókò lónìí, gbogbo wa ni yóò ṣe kárí. Ewúrẹ́ wò lójú kọ̀rọ̀, àwọn méjì ní orí, ṣùgbọ́n Àjàntálá ò sọ pé òun rí wọn. Ọmọ Ọ̀yọ́ ni. Kí a má bá ọ̀rọ̀ gùn lọ títí, bẹ́ẹ̀ ni Àjàntálá ṣe sí gbogbo wọn títí ó fi kan kìnìún o. Lálẹ́ ọjọ́ tí ó fi ìyà jẹ kìnìún ni àwọn ẹranko márùn-ún yìí péjọ. Wọ́n ní ó yẹ kí àwọn wá fi àgọ́ yìí sílẹ̀ fún un, nítorí pé hílàhílo náà pọ̀ jù. Ewúrẹ́ ní èyí tí òun rí níbẹ̀ ni pé kí àwọn má fa ọ̀rọ̀ náà gùn lọ títí, kí àwọn kúkú fi àgọ́ náà sílẹ̀ lówùúrọ̀ ọjọ́ kejì. Ìmọ̀ràn yìí tọ́ lójú gbogbo wọn. Wọ́n di igbá wọn di àwo wọn lálẹ́ ọjọ́ yìí. Wọ́n sì fi ohùn sí pé bí ilẹ̀ bá ti ń mọ́ háì lówùúrọ̀ ọjọ́ kejì ni kí àwọn kó ẹsẹ̀ sí ọ̀nà. Ṣùgbọ́n gbogbo èrò tí wọ́n pa yìí
ọwọ́ àjàntálá ni wọ́n pa á lé. Nígbà tí àjàntálá mọ̀ pé wọ́n sùn tán, ó mú ewé ó fi di ara rẹ̀, ó bọ́ sínú ẹrù tí wọ́n dì. Ṣé àjàntálá pàápàá kò gùn ju ẹsẹ̀ kan àbọ̀ lọ? Ní kùtùkùtù ọjọ́ kejì, wọ́n kó ẹsẹ̀ sí ọ̀nà, wọ́n ń sá lọ. Nígbà tí wọ́n rìn díẹ̀, ebi ń pa ewúrẹ́, ó sì ń fẹ́ jí díẹ̀ jẹ lára oúnjẹ tí wọ́n dì sínú ẹrù. Ó sọ fún àwọn yòókù pé òun fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ kí wọ́n máa lọ dé òun. Ṣùgbọ́n irọ́ ni ó ń pa, oúnjẹ ni ó fẹ́ jẹ. Lẹ́yìn tí wọ́n lọ tó bẹ̀rẹ̀ sí tú ẹrù, ó sì ti fi eyín já ewé tí àjàntálá fi di ara rẹ̀. Fẹ́rẹ́ ní àjàntálá fò mọ́, ó lù ú fẹ́rẹ̀ pa, ó gbé wọ́n lẹ̀ púpọ̀. Ewúrẹ́ kò ní gbàgbé ọjọ́ náà láéláé. Níkẹyìn ó fi ewúrẹ́ sílẹ̀, ó sì sọ fún un kí ó di òun padà, kí ó sì ṣe ẹnu rẹ̀ jẹ́. Bó bá dé iwájú kí ó gbé ẹrù náà fún ìkookò, bóyá ìṣọ́ ajẹ́ṣe ìkookò kí ó tù òun wò. Ewúrẹ́ gbé ẹrù, ó tẹsẹ̀ mọ́ ìrìn ń lọ. Láìpẹ́ ó bá àwọn èrò iwájú tí wọ́n jọ ń lọ. Nígbà tí wọ́n rìn díẹ̀, ó wí pé kí ìkookò náà wá gba ẹrù torí pé ó rẹ̀wọ̀n. Ìkookò sì gbà á. Ẹrù kan náà tí ewúrẹ́ kọ́ rò tún bọ́ sínú ìkookò, ó tún fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ èké. Àmọ́ lílù tí àjàntálá lù ú ní ti èyí púpọ̀, kò sí ẹni tí ó ṣe bẹ́ẹ̀ lu ìkookò rí. Ó fẹ́ kí èṣù gbá àjàntálá fún lọ́rùn. Àjàntálá náà kúkú ju kóńkó lọ. Ìkookò bẹ̀bẹ̀ títí, ṣùgbọ́n kò gbọ́ àfi ìgbà tí ó tó lù ú tí ó tẹ́ lọ́rùn ló tó fi sílẹ̀. Nígbà tó fi ìkookò sílẹ̀ tán, ó wí fún kí ó yára di òun, kí ó gbé òun sínú ẹrù. Bí ó bá dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀, kí ó gbé òun fún ọ̀kan nínú wọn, àti pé bí ìkookò kò bá yára ṣe ojú gírí, òun yóò kú láàánú lẹ́ẹ̀kan sí. Wéré ìkookò ti nu ojú nù, ó ní ẹni tó gun ọ̀pẹ tí ó dorí kodò, ó ń tọ́jú wá lójú rí. Báyìí ni ọmọ ńlá yìí ṣe lu gbogbo. Erin ló lù níkẹyìn, ó sì ti kí erin mọ́lẹ̀ ní erin fọ́n. Erin fi eré sí àjàntálá náà tẹ̀lé. Láìpẹ́ wọ́n bá àwọn èrò iwájú. Atẹ́rin àti àwọn yòókù sì gbọ́n eré bí ẹni gbọ̀n òun. Ọ̀rán di bò lọ́yà fún mi. Olúkúlùkù bẹ̀rẹ̀ mú igbe. Ewúrẹ́ ń ké mẹ́ẹ̀, ìkookò ń bú. Ohun ẹkùn ń rin ilẹ̀ dòdò. Kìnìún ń kú bí òjò, erin sì ń fà. Níkẹyìn àjàntálá gba ọ̀nà mìíràn láti pàdé wọn níwájú. Lóòótọ́ ó dé iwájú sí wọn. Ó wo igi ńlá kan báyìí tí ó wà lẹ́bàá ọ̀nà, ó gùn. Ó ní bóyá bí wọ́n bá dé abẹ́rẹ́ igi náà, wọn yóò fẹ́ láti sìn. Láìpẹ́ náà ni wọ́n dá àrẹ̀rẹ̀ igi. Nígbà tí wọ́n sì dé abẹ́ igi, lóòótọ́ wọn ni ó yẹ kí àwọn sinmi díẹ̀, nítorí ó pẹ́ díẹ̀ tí wọ́n ti gbúrò àjàntálá mọ́. Wọn kò mọ̀ pé àjàntálá wà lókè. Ẹni pa mí mo rẹ́rìn. Ọmọ ọ̀sán ọmọ ìyọnu. Kódà kò tiẹ̀ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ mọ́, torí mo ti mọ̀ pé ẹ̀yin náà ti mọ̀ pé ìjàngbọ̀n ó kàǹkàn wọ̀ ní àjàntálá. Màá máa tẹ̀síwájú ìtàn yìí lọ́sẹ̀ tó ń bọ̀, torí ìtàn sì ṣèbẹ̀ ní pọ̀ díẹ̀. Kẹ́ ẹ máa wà lálàáfíà, ẹ má rẹ́rìn jù o. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ wo Apekeade ló kí i pé ó dàbọ̀. Ẹ kú kàlẹ̀ ń bẹ̀ òun ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà olólùfẹ́ yín ìbùkún olúwa ọmọ Sànúsí tí ẹ mọ̀ sí Àpèkẹ́ tún dé pẹ̀lú àrà ọ̀tọ̀ àlọ́ tó kún fún ọgbọ́n, òye àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ. Àṣà Yorùbá kò mọ̀ nípa ara. ṣẹ̀kẹ̀rẹ̀ bọ̀bọ̀ alóyin lòun àpèdè má pè tànà ṣẹ̀kẹ̀rẹ̀ lóde ìbànújẹ́ èèwọ̀ òrìṣà ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó gbogbo wa ló mọ̀ yẹ ká mú pátì dùn ṣe bí tiwa ni àrà ò ní tán nílé alára láíláí ilé mo borí ilé mo bá lù àtàndá ti ṣẹ́kọ̀ náà ẹ̀yin tẹ́ ń fẹ́ wa ẹ̀ máa ṣe gan-an. Èmi ò lọ́nà méjì láyé tó dorin lọ, orin ṣá ni iṣẹ́ mi ò tó dá mi lójú.
ẹ pè wá síbi ayẹyẹ ìyẹn nígbàkúgbà. Yejement is a player o, Oṣuọjọ Ọlámímẹ́tì ló ń pèdè ẹ̀mújó akọrin bí ẹni jẹ̀kọ́ o, ìjòyà. Ọlámímẹ́tì ló ń pèdè ẹ̀mújó akọrin bí ẹni jẹ̀kọ́, ìjòyà. ẹ kú kàlẹ̀ ń bẹ̀ wo ọkùnrin obìnrin ọmọdé àti àgbà olólùfẹ́ yín ìbùkún olúwa ọmọ sànúsí tí ẹ mọ̀ sí àpèkẹ́ tún dé pẹ̀lú àrà ọ̀tọ̀ àlọ́ tó kún fún ọgbọ́n òye àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ yorùbá ẹ máa bá wa ká lọ àṣà yorùbá kò mọ̀ ní parun. mo kí wa káàbọ̀ sí ìtàn lédè yorùbá pẹ̀lú Apekeade. ìtàn gbẹjọdẹ ní gbórímọlẹ̀ là ń bá bọ̀. àwọn akọni wọ́n ti dé ilé ìrágbèje lójúlé méje. ìrágbèje ti gbà wọ́n nímọ̀ràn, ti gbà àwọn ọmọdé nímọ̀ràn, ti gbà àwọn òbí nímọ̀ràn. ní báyìí ó fẹ́ sọ ìtàn ọmọ burúkú ọmọ ìjọ́nà ọmọ ìsọnù kan fún wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ àjàntálá. àjàntálá ìdùn, ẹ máa bá mi bọ̀. ní ìgbà kan obìnrin kan bí ọmọ kan, ọmọ náà sì lẹ́wà gidigidi. ṣùgbọ́n bíbí tí wọ́n bí sílẹ̀, ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí sọ. ó ní báyìí láyé ṣe rí, kí ni mo wá sí? bí wọn pé báyìí ló burú tó, mo ṣe báyìí á máa dán bí ọ̀run ni. ẹwọ kò tẹ́wọ́ gégélé, ẹwọ imí ẹran ní ìgboro ìlú, ẹ tún wò dọ̀tí láàrin ọ̀dẹ̀. mo mà gbé náà wà yìí o, mi máa ní pẹ́ padà lọ́sọ̀rùn tèmi o. ẹ̀yin akíkanjú ẹdẹ, ọmọ tí wọ́n bí lóòjọ́ ni ó ń ṣe báyìí sọ̀rọ̀. ó ti rí báyìí tán náà ni ó sì ṣí yàrá ìyá rẹ̀. ó mú kọ̀ìnkọ̀ìn, ó mú ọṣẹ, ó wẹ ara ẹ̀ dáadáa, ó baṣọ bora, ó jókòó lé góńgó. kò pẹ́ tó jókòó náà nígbà tí ó tún yí wọlé. tó sì tó jáde, ó jẹ àkàṣù ẹ̀kọ 6 ńláńlá. ibà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ̀kọ tán ni. nítorí tí ó sì jáde náà, ìgbébí ni ó ń ké. eléyìí ya gbogbo ìlú lẹ́nu. láìpẹ́ gbogbo ará ìlú gbọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í wá láti wò ó. ṣùgbọ́n inú ọmọ yìí kò dùn sí wọn. nígbà tó dọjọ́ keje tí wọ́n fẹ́ sọ ọmọ náà ní orúkọ, àwọn òbí rẹ̀ fi lé. Hello, welcome to Parenting Tips with Emem. Today we are treating the topic parents as role models to their children. In many ways, your children will likely model and pattern after you. It's important for you to become aware of this, that your children are observing you, they're taking cues from you, and they will likely follow after you in their beliefs, values, mannerisms, attitudes, behaviors. Many behaviors that children have come from copying the patterns that parents lay out before them. By nature, imitating is one way that children learn. They pick up a lot from the environment by being observant and mimicking what they see. So, as they keep observing their parents act in a certain way, without consciously meaning to, they will try to repeat what they see. It has been said that actions speak louder than words. As parents, we influence our children with our words, but our actions will tend to be more impactful
and influential on them. So work on being the best model of who you would like your children to be character wise. Let's explore some areas that parents should be conscious of. This list is by no means exhaustive. The first point I would like us to look at is that your disposition to the things of God matters. Parents will influence the religious values of their children. The question is, how do you treat God and the things of God? Are you passionate about God, or do you drag to service and have a tendency of complaining about everything? Do you really enjoy worship? Is there enough joy and excitement in your relationship with God? Enough to rub off on your children? Parents who complain about the church and exhibit boredom with the things of God may raise children who grow up to resent God and the church. Letting your children see how important God is in your daily life has the potential of aiding your children make God an important person in their lives. Secondly, how parents treat people matter. Yes, we are to love the Lord our God with all our hearts, and then we are also to love our neighbors as ourselves. Parents who make a habit of humiliating, belittling, shaming, and criticizing others, especially those who are less privileged, are communicating to their children that these other people and their feelings are not important, and so they should be treated with disdain and disrespect. On the other hand, parents who value people and choose to treat others with respect are good role models for their children. It's also good to model a healthy relationship with your parents. We know that while the earth remains, seed time and harvest shall not cease. What you sow into the lives of your parents, you will likely reap from your children. So resist the temptation to rehearse the fault of your parents to the hearing of your children. Let your children see that you deeply love and respect your parents and that you are doing your best to honor them. Where there have been human errors and mistakes have already been made, seriously consider making the necessary amendments. Even if your parents are late already, the least you can do is speak well of them. I hope you are getting value out of this. My name is Emem. I'm on Facebook and on Instagram with the name Parenting Tips with Emem. Let's go on a short break and I'll be right back. Welcome back to Parenting Tips with Emem.
We have been looking at the topic parents as role models to their children. So far, we have explored some areas where I believe that it's important for parents to be conscious of what they do because their children are watching them and patterning after them in these areas. In continuation, I want you to be aware of the fact that your disposition of modesty also matters. Human beings actually have the innate predisposition to cover their nakedness, and this can be reinforced through training. We teach our children modesty by our examples. They may not necessarily grow up to dress like us, but they will likely adopt our position on modesty. It is good for parents to insist that their children dress modestly because doing this can actually encourage chastity. It's also good for parents to model forgiveness because in this life, offenses are inevitable. And with other things, your children will likely pick up on the way that you handle offenses. If you are quick to forgive, in all likelihood, your children will pattern after that. If you have a bitter and unforgiving attitude, your children may also grow into bitter, unforgiving adults. So model forgiveness before your children. It's also important for parents to model authenticity. In other words, walk your talk. Parents who have to carefully practice what they preach. Our children want to see authenticity, especially so in the teen years. Once your children can establish that you are credible, they'll find it easier to invest their trust in you and look up to you because they deem you dependable. They want to listen to you and they want to, see you as their role model. Usually, children can discern hypocrisy when the action of their parents are not in tandem with what they preach and advocate. This can make children confused and disillusioned. And as they grow into teenagers, they may want to begin to look towards others as role models. But if you are walking your talk, they will continue to look up to you as their role model. Let what you advocate, what you preach be consistent with your deeds. This by no means calls for perfectionism. It is good for our children to know that we are not perfect. But let them see that we are committed to personal development as well as practicing what we stand for. I also want to encourage you to protect your character. When you are faced with a temptation, when you are enticed to compromise on your values on any front, please think on the efforts that you have put into building your character so far. Think about what giving in can possibly mean for your children, knowing that they are observing your life, they are learning from you, and are following your footsteps. Think about it. How disappointed will your children possibly be if a compromise you made in the secret comes to light? Rationalizing that nobody will ever get to know about it is a delusion. Let's give this a thought. There were no other human beings present to get to know about what Adam and Eve did. But what they did, their actions, the consequences of it rubbed off on their children.
As parents, there is wisdom in protecting our character. Integrity is really key in parenting. So let's avoid compromising our values in the secret and in the open. Let's talk about self-inventory. It has been said that the apple doesn't fall too far from the tree. Sometimes you may notice a particular character trait that is not very desirable in your child. Pause and take a self-inventory. Honestly assess if your children that are copying this trait from you. Hopefully you'll find yourself not guilty. That will convey some form of moral authority on you to correct what is wrong. But if you are guilty, you have to work on correcting yourself first and then become the champion of that good character trait before your children. Teach it and model it. So what we have shared so far is that essentially what parents do on a daily basis will influence their children because parents are the first role models that children have. Thank you very much for spending this time with me. My name is Emem. I'd like to have you on our social media community. The name to find on Facebook and on Instagram is Parenting Tips with Emem. Until next time, I'd like you to remain blessed and to remember that God keeps all of His promises. èrò tíra dé ìwé ẹ bá mi kí bàbá mi. ààrẹ afẹ́ babalọ́lá aláṣẹ Agba yunifásitì ládó èkìtì. olówó orí ọkọ yèyé ààrẹ mo dúpẹ́ ọlá. àná wa lọ́wọ́ má dẹ̀wọ̀ má dẹ̀ tán gbọ́dọ̀ jẹ́rẹ́ lọ. afẹ́ṣe gbígbọ́ lọ́rọ̀ mi ìbẹ́ni bá jẹ́ yẹ kójú ó tì. nígbà kan tí ò dúpẹ́ orí ajẹ́gbẹ̀mù yabara bóorí jẹ́. èjìká tí ò dá ṣe jábọ́ ló jẹ́. yàtọ̀ sí bó jẹ́ bàbá fún mi lẹ́sìtì ẹ̀ bá mi ni. àjùmọ̀bí ò kọ́ tánú ẹni ọlọ́run bá rán sí mi níṣe ni lóore. ó jẹ́ kí iṣẹ́ orí kíkọ ó jẹ́ kó rọ mí lọ́rùn gidi gan ni. ó bú mi láti nọ́ọ̀tì ó sọ mí di something. láti zero ó sọ mí di hero. gẹ́gẹ́dẹ́ láti local ó fi mí sí international. ó wá dẹni tó gbayì láwùjọ mo dúpẹ́ tèmi. ó ṣoríire ọlọ́run kì í sọ kalẹ̀. èèyàn lálò tá a ràn ní lọ́wọ́. ẹlẹ́dàá mi dùgbàdùgbà tó gbágẹ́lì tèmi fún mi. nọ́mbà wà ṣá ló jẹ́ nínú áńgẹ́lì tọ́lọ́ rán sí mi.
ẹ ṣe fọ́mọdé ó ṣe fàgbàlagbà. bó bá sunkún lọ bá fẹ́ ó ti ṣú ẹ̀rín wa bá jáde. Haúsá jẹ́ ń bẹ̀, Ìgbò jẹ́ ń bẹ̀, òyìnbó jẹ́ ń bẹ̀, àwọn aláwọ̀ funfun. Igi àràbàṣà ló jẹ́ ẹlẹ́yinjú àánú gbogbo wa. Fino on the highway. Here is the highway. Umaka highway. Shalom na highway. Owam na highway. To be on a highway. Man, the trouble, what up and highway. Look on the wine me. Jay, Baka. Hello, welcome to Parenting Tips with Emem. Today we want to take a look at the African proverb which says that it takes a whole village to raise a child. This proverb doesn't say that parents have to abdicate their responsibility for the entire village. It, however, drives the point that a child will be influenced by the parents as well as those actively involved in the child's immediate environment. The proverb has a friendly tone to it in the sense that it is expected that the interaction of the child with a wholesome village, a safe and a healthy community or environment will contribute to the wholesome growth of the child. The community that a child grows up in will impact the upbringing of that child either for good or for evil. Where we raise our children matters. Parents are a major influence on their children, but they are not the only ones with that privilege. If children grow up in an environment where violence, gangsterism, crime, and doing drugs is the order of the day, the efforts of the parents to raise their children well can be greatly challenged by the environment. Some teenagers who grow up in such environments get sucked into the system. They subconsciously get to accept that gangsterism, violence, and all that goes with it is the normal way of living. Sometimes the efforts of parents can win over the influence of the environment. But it is important to note this. When you are choosing where to live and raise your children, take the environment into consideration because it is going to be an important influence on your children. The environment of the village these days include the quality of media that the child is being exposed to, especially on television and on the internet. What if what the child is being exposed to includes explicit sexual content? At some point, children so exposed may want to act out what they have been watching. It is good for parents to make the effort to regulate their children and what they are watching because these things will contribute to the values their children cling to. In your home, what kind of literature do you live around? How do you manage magazines with adult content? How about the calendar on the wall of your home? What is it advertising to your child? For instance, if that calendar is
advertising an alcoholic beverage. It is subtly but surely endorsing the product in the mind of your child and helping to shape the decisions your child will make concerning alcohol. Children who grow up in environments where somebody is a drug abuser can grow up to get into illicit drug use. Another very important community that will influence a child is the school environment. So choose your child's school wisely and prayerfully. Ask questions about the school and get as much information as possible before you make a decision. Ask questions like, do I agree on the disciplinary measures of the school? What are the morals and the values of the school? What do they actually stand for? When you have made your investigations and you are satisfied and you choose the school that you want to send your child to, I want to encourage you to cooperate with your child's school. Get acquainted with your child's teacher, in such a way that there is effective communication between you and your child's teacher. It will save many good purposes academically, as well as helping you to keep tab on your child, what your child is doing socially. For instance, if your child starts running around with the wrong crowd, the teacher will likely alert you and the problem can be nipped at the bud. The church is another important community that will likely shape the values of your children. Choose that wisely. Check what the junior church has to offer your children. If you have older children, check if the church has an effective youth group that can impact positively on your children. The friends your children keep have the potential of influencing your children. Do you know your children's friends? Something else, check out the values that a family stands for before you consider allowing your children to sleep over at their place. What we have shared in essence is that it actually takes a whole village to raise a child. Your children will likely imitate their immediate environment, so try as much as possible to give them a positive environment to grow up in. I believe that you got value out of this. My name is Emem, and it has been a pleasure sharing this time with you. I'm on Facebook and on Instagram with the name Parenting Tips with Emem. I'll be glad to have you in our community. Until next time, please remain blessed and remember that God keeps all of His promises. èmi ò lọ́nà méjì láyé tó dorin lọ orin ṣá ni iṣẹ́ mi ò tó dá mi lójú ẹ pè wá síbi ayẹyẹ ìyẹn nígbàkúgbà Yoruba is a player o oṣùwọ̀jò ọlá mi mẹ́tì ló ń pèdè ẹ̀mújó akọrin bí ẹni jẹ̀kọ́ o ìjòyà ọlá mi mẹ́tì ló ń pèdè ẹ̀mújó akọrin bí ẹni jẹ̀kọ́ ìjòyà. bọ̀bọ̀ alóyin lòun àpèdè má pè tànà ṣẹ̀kẹ̀rẹ̀ ròde ìbànújẹ́ èèwọ̀ òrìṣà ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó gbogbo wa ló mọ̀ yẹ ká mú pátì dùn ṣebí tiwa ni àrà ò ní tán nílé alára láíláí ilé mo borí ilé mo bálù àtàndá ti ṣẹ́kọ̀ náà ẹ̀yin tẹ́ ń fẹ́ wa ẹ̀ máa ṣe gan-an. ẹ̀gbọ́n má má gbẹ́ láyé igi tó tọ́ ìgbẹ́ nígbó ẹ̀jẹ̀ mẹ́sàn bẹ́ẹ̀ mọ́ a jẹ́ pé òwúlò ni afẹ́ yìí
ó tọ́ ó dẹ̀ pẹ́ dígbó kọ́lọ́mbà àdábàbá sí fún ẹ ìgbàdú ọdún kan. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ bàbí ààrẹ. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. Afẹ́ Babalọ́lá aláṣẹ Agbo Yunifásítì Ládé Èkìtì. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ọmọ wọn ládùú òwì òwì amẹ́gbẹ̀rú ọ̀nà ẹlẹ́sọ̀rọ̀. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. amágàlà sábẹ́ aṣọ jẹ́ bàbí ọpẹ́ ló yẹ o. ọpẹ́ ńláńlá. ọpẹ́ máa ló yẹ o. ọmọ wọn ní ìlọtí lódò Adó Èkìtì. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ọmọ ọlọ́pẹ̀ kékeré bí kùsẹ̀kù wẹ̀lẹ̀ ìlọtí lẹ́yìn ògbó. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. àyìnlágbà bàbá ká má mà ní ti yeye ilé mọ́dà bí. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ilé pásítọ̀ gbogbo ọlá bàbá mi. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. pásítọ̀ dúpẹ́ ṣe dúpọ̀ lọ́rọ̀ bí sátìsálẹ̀ lẹ́sàn. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ilé ẹ̀gbọ́n mi táyé lórí ó máa dúpẹ́ tèmi. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. màmá mi ààrẹ mo dúpẹ́ ọlá abiyamọ gbọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ẹ̀yin abiyamọ ayé abiyamọ ọ̀run ẹ bá dúpẹ́ lọ́wọ́ ààrẹ Afẹ́ Babalọ́lá. ọpẹ́ máa ló yẹ o. gbogbo fans Jẹ́gẹ́dẹ́ Ṣẹ̀kẹ̀rẹ̀ ó máa ra blood ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. yóò ṣe púpọ̀ lọ́rọ̀ bí ìbí bá dúpẹ́ orí. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. appreciation. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. ọpẹ́ máa ló yẹ o. fami ọpẹ́ máa ló yẹ o. thank you.
za ruhanga ababire banje barungi nyowe kabire kabire atari Yesu wanje ubusinjo bungwine nyowe kabire kabire atari Yesu wanje akazwara kumire nkakire atari Yesu wanje akarima kwako mwine okakire atari Yesu muzima yakasenta kumwine nkakire atari Yesu wanje abana bozire okabire atari Yesu wawe omukazo mwine okamwire atari Yesu muzima omusizo mwine okamwire atari Yesu mazima lineho uyu linelelo mwana wanzeru lineho uyu linelelo mwana wanzeru ukaja mama wa amatengazaje kusesa pakomo pamaivaje ukaja mama early morning amatengazaje kusesa pakomo pamaivaje magolo wali magolo wali